í ṣe mi mọ̀ ọ́ ṣe kì í ṣe agbára mi kì í ṣe títóbi mi ló fi dá mi sí o bàbá kì í ṣe ẹ má ṣe ni wọ́n ṣe rárá ọmọ ìṣe ṣe agbára mi iṣẹ́ tí ó wù o. ó tún máa ń jẹ́ kí n nígbà bí ẹ̀fọ́ ni omi inú ké ńlá big bottle. Big bottle water. Mi ké ńlá. Ok, ó yé mi. Jẹ́ kí n rìtọ́nù eléyìí. Mo gbà ó gbélé padà. Kíákíá ni ká dábọ̀ sápá mi lórí o. Bá mi sùn kíákíá. Shit. Suicide mission. Ugly duckly. Baba, ẹ má para yín. Sọ ti jẹun tán ni. What's your business? Ẹ má ṣe owó. Ẹ gbọ́dọ̀ sanwó oúnjẹ o. Ẹ má gbọ́ oúnjẹ lọ́wọ́ rẹ o. Ẹ dákun o. Baba. Ẹ̀yà ìpẹ̀lẹ́. It's okay to. Ẹ̀pẹ̀lẹ́ Ìgbésẹ̀ wọn kí ní yẹn lẹ́ẹ̀kan. Ẹ̀pẹ̀lẹ́, sorry. Adake jẹ́ kán check bóyá ẹ ní fracture. Ìfẹ́ rẹ̀ náà ni. Sorry. Wàhálà rẹ̀ ló fẹ́ pa mí. Kí lẹ mean by pé kù mí lẹ kú lọ? Ìsàmìnà lọ sí. Sorry. I think I have to run along. Just take care of yourself, okay? Yeah. Please, Baba. Sorry, please. Sorry, wo. Kí ló dé? Ẹ má bàbí jẹ́ òkú mọ́lẹ̀. Ẹ kú tẹ́ bá máa kú. Ẹ kú tẹ́ bá máa kú. Ìyá rẹ̀ mo fà ní. Ìyá bàbá ti rí ni. Ìyá rẹ̀ mo. Ẹ jẹ́ ìyá bàbá ti rí ni. Tẹ́lẹ̀ kú torí ọmọ ọlọ́mọ. Ẹ kọ́ sí jáde jáde. Jayéjayé, ẹ rọra jayé, ayé gbẹgẹ́ o, bàbá jayéjayé. Jayéjayé, ẹ rọra jayé, ayé gbẹgẹ́ o, bàbá jayéjayé. Jayéjayé, ẹ rọra jayé, ayé gbẹgẹ́ o, bàbá jayéjayé. Jayéjayé, ẹ rọra jayé. Ayé gbẹgẹ́ o, bàbá jayéjayé. Another comedy rẹ̀ omi dínà ojú wọn lọ. Bàbá jayé. Undiluted comedy. Àwàdà tó lékeka. Àwàdà tó lékeka lèrè o. Tó dẹ̀ lọ́gbọ́n nínú. Sisi Jennifer rọra ṣe bàbá yẹn o. Bàbá jayéjayé. Jayéjayé o. Mo ní ká Ọlọ́jà irọ́ ló pa. Irọ́ ló pa. Mo ní wọ́n níbẹ̀. Ó kó ẹrù rẹ̀. Ó ti sú mi. Ó lè wá pa mí. Kó ẹrù rẹ̀. Ilé ọlọ́mọ mi ní kù sí orin jẹ́ ń bẹ̀ ni. Ó rí pàfọ́mà. Njó ti rí pàfọ́mà rí. Òní ló rí pàfọ́mà. Kí ló dé? Tí mo bá gùnfẹ̀ oyún wọn ya solas oyún ló fi ní olóṣì kí n mọ̀ ti ṣe nǹkan kan ó ti lóyún ó lẹ́lẹ́dẹ̀ wèrè ó jí fàṣàlà bá fẹ́ ṣe ló yẹ kó mẹ́mí àti ẹ ká sì ìbá pa wá ládùúgbò àwọn ọmọ tó bí èwo lórí ire nu wọn. Kíní rẹ tún ti dé sí ọ. Kí ló dé sí ọ? Alálejò oṣooṣù. Kí ló dé sí ọ? Oníkíní yókíyòkí oníkíní ìkọ̀mọ́mọ́. Irọ́ ló gbé mi ò ní bí lọ níbí kankan lọ àjọ náà kan bí owó ni. àwọn máa lè tó bèrè worí eléyìí bí èsì tí ọ̀kadà worí eléyìí akoto ọlọ́kadà mo fi máa tọ́jọ́ bẹ́ẹ̀ orí mi rí bẹ́ẹ̀ èmi kàn mo ní wọn máa lè gidi lọ́mọ tó kó wa. eléyìí sórí bíi síìtì ọ̀kadà èyí sórí bíi orí akoto o lójú tì o sì lójú ọ̀mọ̀ràn wò ní eléyìí tó ṣe mú gúdúgúdú bí ọ̀sẹ̀ ìyàwó yìí sáwọn rí pé mú eléyìí àti mú ẹ bọ̀nkú báyìí lójó rí. èmi lè sọ imú mi dàbí ọbẹ̀ rẹ̀ lé ẹ bá mi ta pé kí imú mi súnké sẹ́mi rè imú mi lọ súnké sórí pẹlẹbẹ bí ọbẹ̀ rẹ̀ lé. ìmúrùgùdù yìí pẹlẹbẹ èyí tó sórí tẹ̀ntẹ̀ bí kéèmù ẹlẹ́wọ̀n yìí. níwọ̀n èso ọmọ mi kó kó wọn lọ. kò sí tó ṣe irọ́ náà pa àjọ kọ́lé mi a sì gbogbo ará àdúgbò ẹ̀rọ ọ̀dọ̀ ní òwèrè tún ti dé o. ọba mi ra sẹ́mọ́ǹtì àbọ̀ra yẹ̀pẹ̀ ṣé sẹ́mọ́ǹtì rọra àbọ̀ra yẹ̀pẹ̀ ẹ mọ̀ lẹ́yìn àtọkùn ilẹ̀jọ kọ́lé ilé wo ni pọ̀ níyà lọ́jà rẹ̀ kọ́ síkò
irọ́ èmi ò rí yẹpẹ́ èmi ò rí yẹpẹ́ àjọkọ ni àjọ ṣiṣẹ́ mi èmi ò sì níbí lọ. ọba kí ló dé. wèrè mà ní o láńlọ́ọ̀dù yín lọ́mà tó ti ya wèrè ọlọ́mà tó kárù mi ta lónìí gbogbo ọmọ tí mo fi fọyín kankan ọjọ́ ń nù wọn. tọ́ba ti ró tọ́ba ti ró tọ́ba ti ró. Màdí tó ó gbé wọn náà ló gbé padà wọ́n ní ìwọ̀n ní kú lọ́ọ̀bì kankan. Kí ló di? Láì ní padà ní ilé. Olùsọ̀sọ̀ lè rẹ̀ wọlé. Ẹ wọ kan tó ti wọlé mi. Ẹni sọ̀rọ̀ fún wọn, bàbá kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Mo wọ ti wá. Ẹ mọ̀ mí ni. Àjíbọ́lá náà tẹ́lántì. Wọ́n gbé mi. Bẹ́ẹ̀ ni sà. Ara àwọn ayágbélégbé mi ni ọ́. Bẹ́ẹ̀ ni sà. Ọwọ́ agbọ́ pé lánìlọ́ọ̀dù àti lánìlọ́ọ̀dù ń jà. Bẹ́ẹ̀ ni. Ọwọ́ ayẹ̀kọ́ ọ̀yọ́jú. Mo ní kí wọ́n ṣètò ìjà yín ni. Ìwọ ló lè ṣètò rẹ̀ àbọ̀ lọ́hùn. Ètò wà lẹ́yìn oko ìṣẹ̀rù rẹ̀. Ó yẹ kó padà wọlé rẹ̀ lórí kọ̀ọ̀kan. Nǹkan tí ò bá kàn mọ́ dà sí. Èké ìbídùn ti ń kára ayé kó àtijọba lárùn gbé ti máa ra ayé rí wọlé rẹ̀ lọ. Oníkìní yókíyókí aláìlójú sí i olójú kò mú ọ̀lọ́ tó ti rá lòmí inú. Ẹgbọ́n mi wá ṣé lọ́rọ̀ ìṣúrò ló gbà wọ́n ẹjọ́ tó sùúrù kẹ́lé fún wọn. Sẹ́rí èmi ò ní gbà fún. Láàmì rí òkú òlókè kó bọ́ sísàlẹ̀ èmi rí ọjọ́ lọ́pẹ́ bí owó. Sọ́ni wẹ̀rẹ̀ lòun èmi náà sọ pé mi kà sí. Kí ló dé? Kí ló dé? Kí ló tún ṣẹlẹ̀? Kí ló dé tó jẹ́ pé gbogbo ọgbà sáni ariwo lọ́dọ̀ tí ilẹ̀ kọ̀ọ̀kan kọ́lé ládùúgbò ni kí wàhálà tó bá yín gan-an? Kí ló tún ṣẹlẹ̀? Láàárín àdúgbò kọ́ máa ní láàrin lọ́ọ̀ tí ẹ̀yin lẹ́ ń bára yín jẹ́ ilẹ̀ ń bára yín fa wàhálà. Kí ló dé? Swagment every day. Sórí yín ò burú. Orí tèmi. Mr. Kango mo ní sórí yín ò burú. Èmi lọ ká owó kò bí ọwọ́ akíka lọ ń bú àbá ebi iṣẹ́ yín ni ebájọ ọmọ yín ni àbájọ ọmọ yín kọ́. Lémi. Àjàlá tá ń nà ṣe bẹ́yìn náà ni iṣẹ́ yín ni àjọ ọmọ yín ni. Kí mo ti bọ́ fà? Ta ló tẹ́rì sí i? Sọ̀rọ̀ irú rẹ̀ ò sí wo ni wọ́n gárìn káàkiri. Jẹ́jẹ́ kọ̀ńténà bọ̀ láti wọ́ọ̀fù. Wo bi tí ìjàwé wà, wo bi tọ́ wà, wo bi tí nǹkan ti wà bọ̀ lórí bí. Wọ́n bá lè yẹn ń sèké mọ́ kí lọ wá wà. Olórí burúkú wo ló jẹ́ pẹ́pẹ́lá? Ètí kù dáa. Wẹ́rẹ́ wo ló jẹ́ lulumi látòkè? Ọlọ́run mú wọn ọwọ́ kan parẹ́ ẹ̀ dànù ni. Kí lọ wá wà? Áwù ṣé ètò burú wà nínú ẹ̀ kí n gbóhùn wọn àtìyàwó rẹ̀ kí wọ́n lè dá sí i. Ó dẹ̀ lọ́gbọ́n nínú. Sisi Jennifer rọra ṣe bàbá yẹn o. Bàbá jayéjayé. Marisa, yaya. Allah ina wurin abinci ba. Ni da yarinya na. Hey. It's okay. Oúnjẹ tí ń kọ́ ọ̀nà. Kò sí nǹkan kan. Bàbá ṣe Ilé ló ṣe pàtàkì jù. Tí wọ́n bá ti jẹun kí wọ́n rí. It's okay, I can do it. Ẹ ṣe. Oúnjẹ yín lọ gẹ̀ẹ́tì bàbá oúnjẹ. jayéjayé. Àyà mi ń já ni. Hello. Bóyá kí n tó lọ rí bí jẹ́ kí n tó dé wọ́n lè ti gbé ọ lọ. Bàbá yẹn Ọlọ́run ò dẹ̀ nígbà ọ́. Àjọmọ̀jayé yìí ni jayéjayé. Zoro. Ẹ̀rọ ajayé. Ayé fẹ́gẹ́ o. Bàbá jayéjayé. Kudi da yawa. Jayéjayé. Kai, ba dama. Ẹ̀rọ ajayé. Ah, Jesus. Ayé fẹ́gẹ́ o. Bàbá jayéjayé. Òyìnbó pọ̀ Orí kan bàbá tó lọ wá òyìnbó. bí. Sweetheart. Ajá sí. Campus lórí neti. Ìmúra yìí lé. Sorry, darling. Àwọn àtàtà ṣe kí mi lè lé o. Irú ọmọ sí. Bẹ́ẹ̀ni bàbá jayé. Ẹ rọra. Sisi eye, Sisi yo, Sisi Jennifer, rọra gbá bàbá yẹn. Monster ọ̀fù idiot. Sherry. Oh, okay. Dáadáa. Kí ló ń ṣe? Àlùbọ́sà mọ̀ ń ṣàṣẹ̀gbẹ̀. Ẹ ní láti ṣàsórí tébù. Ẹ má kàn keep it aside. Ẹ jẹ́ máa jẹun yín lọ. Jayé jayé, ẹ rọra jayé. Ayé fẹ́gẹ́ o, bàbá jayé jayé. All bobo. Èyí le. Kí ló dé tẹ́ ṣe báyìí? Kí ló dé tẹ́ ṣe báyìí? Lọ́jọ́ kọjá ilé. Oh my God. Bàbá nànà mú Kí ló dé? fẹ́fẹ́ o.
ẹ máa jẹun. ọmọbìnrin jọ sọ́ọ̀rì. ẹ máa sọ̀rọ̀ yín lọ. mo nífẹ̀ẹ́ gan nígbà tá a ti dé ibi ìsìn èmi náà ti rí ọwọ́ ọ̀fẹ́ lára ọ̀rọ̀ rẹ mo wá fẹ́ kémi rẹ kájọ lọ sílé ọ̀dọ̀ mi. kémi tẹ̀lé yín lọ sílé matrimonial home yín. ọ matrimonial bó ní ṣe mo lọ matrimonial ànílé tí mo kọ́ gangan ilé mi. ilé yìí tẹ gbéyàwó àtàwọn ọmọ yín sí. ọmọ wo mo bí àwọn ọmọ ajá àràbùkà òyàwó wọ mi. ṣé kọ́ wá domi gbóná sí mi lórí. ìwọ àfi tí wọn bá ya wèrè tí wọn bá fẹ́ kú nígbà tí wọn ò fẹ́ kú wọn domi gbóná lé ọdún mi tọ́ ọ bá délé mi kó sórí sí eré kó ṣe nǹkan fún mi àpàlà ni sákárà ni dòdò ni kò sí nǹkan tó ọ bá mi ṣe fújì pàápàá tá a jò fújì kó o wá ṣe kinní fún mi satash délẹ̀. massage. satash. sweetheart. mo ti ṣèlérí fún bàbá mi pé ó dìgbà tí bá kàwé mi tán tí mo ṣàṣeyege lẹ́nu ẹ̀kọ́ mi kí tó mọ ọkùnrin láyé mi. yes. nǹkan tí mo sọ fún dáàdi nìyẹn so àti lè ṣàwérí tẹ́lẹ̀ ká ṣe yẹn sìn is until after 5 years tí bá ṣe tún lé ọdún 5. ní sùúrù ẹ̀wá ṣẹ́rí. ọdún 5. ẹ ní sùúrù. ọ̀pọ̀ o. mo kàn lè tẹ̀lé yín lórí láti lọ mọ́lé yín sí i. mo pé ká máa ṣe gbogbo yẹn don't worry plenty of time. You know? Do you know what a big boy is? Bimbo sí. Mo mọ Bimbo sí. Ta ló sọ̀rọ̀ Bimbo ṣe? Big boy ẹni tó bá lówó, you know, biggest boy. That's what you are. What's up, big boy? I do, big boy. What's up, big boy? Mama, shake it up, shake it up. What's up, big boy? How you doing? I'm doing. What's up, big boy? It's a dog. You're right, big boy. Ugly, duckly, big boy. You Oh, monster, big boy. Do it. Silly ass, big boy. Come on. My brother, from another mother. Do it. Crazy, big boy. Do it. Do it. Oh my gosh. It is a do it. Ìwọ ọmọ yìí. Ọlọ́run ní gbọ́ lọ́wọ́ mi o. Torí mi tó tẹ́ mi sí ọ̀nà tó lé ní omi ò ní sórí ibú o. Big boy. Kì í sì dùbẹ́. Àwọn kan tí mi ò mọ̀ tẹ́lẹ̀ ni wọ́n ti ń bọ̀ yìí o. Ìlú tuntun láwa yìí. Bàbá dàda mú tó fẹ́ fẹ́ òrèké. Ó fẹ́ fẹ́ amọ́lẹ́wà obìnrin. Dákun ọ̀yẹ̀yẹ̀ yẹra wò òfùfù fúráfù ibi kéèyàn bá jí ń kọsẹ̀ ó yà á bójú wẹ̀yìn wo bẹ̀ kò yéèyàn tó kọsẹ̀ bẹ́ẹ̀. nídìílé bàbá àtián bí wọn fóbìnrin olè kò bí ọyún kódà kó jẹ́ pé gbẹ́kẹ̀ yìí dé èyí ń gbé borùn ni wọ́n fẹ́ láyà ń bó bá ṣú yọ tọwọ́ rẹ̀ bọ̀lẹ̀ ẹyọ kan yan yìí gbà tí ó sì yín ṣẹlẹ̀ láyé wọn ìpínrán jẹ. ẹran pínpín jẹ. kí ni ìtumọ̀ ẹ̀ kò yé mi. kí wọ́n máa ṣe fàkífà ayọ̀ wọ́n máa yàlè kí kí wọ́n máa tọ́jú bọ̀ léwọ̀ iṣẹ́ o. èmi kí lẹ̀ ń sọ lẹ́nu yìí àlèbó o èmi ò rò pé ọmọ tẹ́ ẹ ní rárá èmi ò yàn lè mọ́ àdìmẹ́rù o omi ò ṣe ta ní kókó ní parí ẹ̀sìn ẹ rò pé ọmọ yín ṣe ń yàn lè mọ́ ni ẹ mọ́rú ọmọ tẹ́ ẹ bí ọmọ tí ìsùn kẹrin ó sùn tẹ́ ẹ bá ń gbọ́ ọmọ sínẹ́rì ọmọ yín ní jẹ́ bẹ́ẹ̀ ní ọmọ yín tó jẹ́ wípé tí ebi bá ń pa tí mo bá tọ́jú oúnjẹ fún un tán tí mo gbé oúnjẹ síwájú tí mo bá lè yí ẹ̀yìn ẹ̀ padà pé mo fẹ́ rè bomi ìsínwọ́ ọmọ yín ò ní jẹ́ lọ tó bá ti rákọ̀yìn sí mi o kò ní jẹ́ ọmọ yóò pa oúnjẹ tì ní ó lè jẹ́ tí ilẹ̀ ó fi sú ní ọmọ àfọ̀sọ́njọ́ náà tí ó fọ gbogbo aṣọ tí ó funfun chéchéché tọ́jọ́ pàṣẹ ọ̀fẹ́ fàyàmọ̀ lọ́gán. àṣùmọ́ aṣọ funfun ṣẹṣẹ ni. ọmọ yín kò ṣe ń yàlè mọ́ bẹ́ẹ̀ yẹn bá ń yàlè mọ́ ajẹ́kùn tó ń fẹ́ kú nù àti pé àlè wo ni mo fẹ́ yàn ní rúdà yìí èèyàn dá dúró ọmọ bá ń sí mi lọ́wọ́ mò ń kó wọn káàkiri àlè wo mo fẹ́ gbé tí ó rí àwọn ọmọ tí ò ní họ
tí ò ní pé mo fẹ́ bà tòun jẹ́ èmi ò yàn lé o ṣé rí tí mo rí lórí ọ̀rọ̀ ìyá ó dàbí ẹni wípé bàbá ọmọ yín lọmọ yín jọ. ó jọ bàbá rẹ̀ bí ìmúmu. bẹ́ẹ̀ ni bàbá rẹ̀ lọ́jọ́. akíkanjú ọkùnrin tí ìwẹ̀ wò di. ṣé pé bàbá rẹ̀ náà ọlọ́run tó fi ẹrù kẹ. kẹ̀kẹ́ ṣe bàbá rẹ̀ ń bọ̀ bá ṣe kò yíra tí ẹ̀wòdì ní àgbẹ̀wọ̀ ńlọrọ̀ ìjàngbọ̀n ńgbà ṣẹ́ bá pọ̀ jù bàbá rẹ̀ lẹ́jọ́. ṣé ẹ rí ìyá mo rántí ìgbà tí mo fi ọmọ yín tí mo wà ń kéke ṣé mọ̀ pé tí ń dàgbà ńgbà náà ẹ sì ń lé bàbá ọkọ mi mọ́ àbẹ́ ti gbàgbé ni èmi ò sì gbọ́nù tàn rí wípé ń ṣàgbèrè wọn láti jẹ́ pé agídí ni bàbá ọkọ mi fi tì yín síta ìwà gangan lọmọ rẹ̀ fẹ́ mú yìí o ìwà mọ́níjà ló mú mọ́níjà lọ́jọ́. torí ọmọ pọ́ ní ọ̀làhùn bẹ́ẹ̀ yẹn là ń kà kò lè ṣe dé. Màámi. ṣé o ti dáná tán? Mo ti dáná tán. Màámi. Sisi Jennifer rọra ṣe bá inú ilé mi. láti lọ ṣe kí ni. bàbá jayé. àbọ̀ mo rò bí mo ti sọ fún yín náà. ibo ló da ẹ wá bàbá Sùwé. sọ bá mi lọ mo rò bí mo ti sọ fún. mo bọ́ òun padà ní. mo rò bí mo ti sọ fún yín pé mo ti ṣèlérí fún bàbá mi kan tó kú pé mo máa parí ẹ̀kọ́ mi ọkọ tó bá dẹ̀ fẹ́ mi sílé gẹ́gẹ́ bí aya ló máa bá mi nílé. ẹ̀yin ṣe fẹ́ kí n kọ̀rọ̀ sókun lẹ́nu. so ìwà lódìndín ni. yes I'm a virgin. ọkùnrin ti fọwọ́ kàn mí mo dẹ̀ ti rí pẹ̀yìn lọ́kọ mi ọlọ́run ti fi hàn mí ẹ ṣe ní sùúrù. ọlọ́run ò lẹ́ni bá ọ. àjọ máa jayé yìí ni. sórí ti sùkúù tó lọ fẹ́ lóhùn. ẹ bàbá Sùwé ní sùúrù náà ẹ ní sùúrù ẹ máa bá mi lè bàbá Sùwé ẹ jẹ́ n parí ẹ̀kọ́ mi tí ò bá ń ṣe pé ọdún márùn-ún ló ṣì kù fún mi báyìí ni bàbá ní ká tètè ṣe wedding nísìn ọdún márùn-ún ló kù fún mi ẹ mọ̀ pé part time ni mò ń ṣe. ọdún márùn-ún náà jí. kò ń ṣe jù mí ó ti jí ju ọdún márùn-ún ti jí ju kí láǹkà nù mí. bàbá Sùwé part time ni mò ń ṣe ẹ mọ̀ pé màá lọ ṣiṣẹ́ láàárọ̀ bùkátà tó wà lọ́rùn mi pọ̀ àwọn àbúrò mi ìyá mi máa tọ́jú wọn náà. tó o bá fẹ́ lọ́dún márùn-ún tó o fẹ́ lọ́dún kan ìlú ní ọ̀nà wa. bàbá Sùwé á lọ mi tó 200 o every month. péré yes lóṣooṣù 200,000 naira. then màá tún raṣọ fún mọ́mì mi. iye ń wẹ́. màá sanwó skul àwọn àbúrò mi náà. bó bá jẹ́ tìyá rẹ̀ àtọwọ́ sùkú àwọn àbúrò rẹ̀ gbàgbé rẹ̀ tó bá gbọ́ gbàgbé yẹn èmi mọ̀ wá ń di ẹ̀ kí ni ń jẹ́ gbàgbé yẹn owó ni owó ní sọ̀rọ̀ tó bá jẹ́ tówó. màmá náwó gan nìyẹn. owó tí ọ̀wọ́ 400,000 tọ́ ọ̀nà lóṣù èló lọ fẹ́ náà yọba ya owó yọba ya lájà owó èmi gangan lówó bloody full owó so one obintifu 2 ọ̀ọ́gẹ̀ so wárí 3 nonsense body ni ọ yes omi tó yàtọ̀ rẹ wà it's a beautiful but wọ́n á yà sọ́ọ̀mù rẹ. ọ̀rọ̀ à ń yàlè àyàlè à ń ṣe gbá à ṣe gbá kò ń ṣọ̀rọ̀ bọ̀dá mi mọ́ o nígbà tí mo lọ sílé bọ̀dá mi nǹkan tí etí mi gbọ́ àti tí ojú mi yìí rí mi ò lè délé ròyìn fún yín torí pé kí má dẹ̀ bàbà yín nínú jẹ́ ni ọjà bíi amọ̀ yín tẹ́ fi pọn bọ̀dá mi ẹ padà kẹ́ lọ mú kẹ́ tún sán bọ̀dá mi ò ló ń yàlè láàárọ̀ bọ̀dá mi ò ló ń yàlè lọ́sàn-án nírọ̀lẹ́ tó ti wá gbó tán yìí ọ̀rọ̀ bọ̀dá mi dàbí ẹni pé ó ti ní ọwọ́ kan ìkà nínú. màámi ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ wá nǹkan pàtàkì ṣe ti kẹ́ tètè sọ ọ̀gá yín kó le. màámi ọ̀rọ̀ bọ̀dá mi ó ní ìdí àkíyèsí. ọ̀ka ẹ̀ ojú ẹ̀ ní ọtí mo sì ní wọ́ọ̀tì sọ́ọ́rí gbogbo ń tọ́ ṣe lálàyé àti ìtọ́ṣe ó yé mi wo mi aya mi ìní wọ́ọ̀tì ọmọ rẹ ò ní gbé sí ìwọ náà sì ní dòkú fún mi dákun dákun fi èdè nù fún bàbí rẹ sọ́ọ́rí lẹ́yìn tọ́mọ mi pàkíyèsí sí mo ti fún dànù ìwọ̀n sì ní wòran ọmọ pé ń tọ́jú àgbárí tó fi jìn bójú ọmọdé bá rí yọ̀fọ̀ ntí mo bá mọ̀ mí débi ó dé dúró kẹ́nìkan lásán bó ti wò lágbára tó kó wá lóun ó dààmú ọmọ mi wọ́n kì í ọ̀rẹ́ dààmú ìdílé rẹ náà n bò lọ wà torí tí wọ́n bá ọ̀rọ̀ ẹni sí ọ
bọ́lá ọdẹ dúró ní ìsìn. ilé bàbá mi ni mo wà o. ilé bàbá lọ jókòó sí. ojú sì ti ń tì mí ládùúgbò o fẹ́ rí ẹ tètè bá sọ̀rọ̀ ní. kí lówó jẹ́ kò jẹ́ kankan lójú darling 100K. nìyí òun wẹlẹ́ tìyá rẹ̀ àtàwọn àbúrò. ẹ rọra jayé. Baba Suwe. Love wants to make me cry. I love you, Baba Suwe. Say no again. I love you too. Ẹ máa gbádùn mi. Máa fífẹ́ yìí lórí ṣẹ́rí àti ẹ̀ máa kọ́kọ́ lọ ṣe shopping mall. Gbogbo àwọn rubbish tẹ wọ yìí net tó fi ń pẹja yìí. A máa sọ gbogbo ẹ̀ nù. Yes, ẹ wá máa wọ àwọn nice shirts, TM shirts, you know, Ted Baker, nice Converse, nice trainers, no sneakers and all that. Mo fi pààrọ̀ ẹsẹ̀. Sorry, darling. Tún bọ́ sí ilé. Kúrò ilé náà díẹ̀. Wọ́n máa wọ nice costumes, they look good. Ó wúwo. Ẹ mọ̀ pé àwọn ọ̀rẹ́ mi máa fẹ́ kàn rí pé boyfriend ní handsome. Ó máa ń tẹ́ bá wọn net tó fi ń pẹja yìí. Ẹ ní fara kò máa mú un lò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan tí wọ́n bá ń ta bad boys bad Oh, boys. I love you, you're so ugly. Amen. Bàbá jayé jayé. Jayé jayé o. Money is crazy. Jayé jayé lọ́mọ. Bàbá yẹn ò ní gbà ọ́. Bàbá ṣe ló ń fún wọn tán. Ìmúra lọ́wọ́. ẹ kúrò lè. ẹ lẹ́ o. báwo dẹ̀ ni. mo ní ṣẹlẹ̀ ti yanjú owó ti bàbá yìí. mo ti ṣe díẹ̀ mo ti fún ní owó ọdún kan kò sí nǹkan tí mo lè ṣe ju ẹ lọ. ìyẹn má dáa o mo kí yípo oríire o nítorí pé mo mọ̀ pé kò tó àgbàna tó gbẹ́lẹ̀ fún bàbá yìí tó ń kówó sí kò tí ì di o lórí ọmọ ìgbére tó ń gbé káàkiri. ṣẹ́tẹ̀rí ẹ má jẹ́ abá bàbá wí jìnnà ẹ̀dùn náà ṣé ọmọbìnrin yẹn ò ní òbí ni tó bá tó wá ní òbí ṣé wọn ò bá sọ̀rọ̀ ni. tí ì bá jẹ́ bẹ́ẹ̀ ni irú ọmọ yẹn àgbà pé kíru lálòjù kó máa gorí òun ayé ti bàjẹ́ àwọn ọmọ yẹn ò lórí rárá wọn ò lórí. kí ló kàn ṣe bí nǹkan tó ń rí gbà lọ́wọ́ bàbá lòun takùtì. ẹ wo kó má lọ jẹ́ pé ó tún máa béèrè owó ọdún mi. owó ọdún mi lọ́wọ́ ta ni ní tèmi o kò lè rí kọ́bọ̀ gbà lọ́wọ́ tèmi mọ́ ní ìmọ̀ yín ṣáà bóyá ẹ̀yin lè rí fún o. kò jẹ́ wá bẹ́ẹ̀ ni. ẹ̀yin ni wọ́n wá bá. èmi ló máa bá so èmi yẹn wà á ṣiṣẹ́ kí n tó rówó tí máa tún kówó mi lẹ̀. èmi lèmi sọ àmọ́ tọ̀dọ̀ yín o bí mo ṣe káwọ́ sókè rí kọ́bọ̀ kò lè rí mà lọ́wọ́ mi. Olùsùkọ́ àbúrò mi. kò ṣe pé nù mi ò dùn sówó yìí o ṣùgbọ́n kí ló bá dé o torí wọ́n tó tí ì ṣiṣẹ́ tó ṣàbọ̀ tó ń kájú owó ìfún mi ń bò ti rí. mọ́mì mi ọlọ́run ló ń bá ṣe rí ọlọ́run aláàánú sí mi ni ẹ mọ̀ ọ̀rẹ́ mi best friend mi ta jọ ṣe secondary school yẹn títí ètò slim yẹn. torí tẹ́rín báyìí tí màmá bá ṣàwàdà pé àti tí oúnjẹ òníwó tó lẹ́nu létí o. mọ́mì ẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà mí gẹ́gẹ́ bíi PA wọn ni. mi níbo ni ń wá. personal assistant èmi máa tẹ̀lé wọn káàkiri máa pick phone calls wọn ó ti yé yín nǹkan tó gbà mí fún ni wọ́n wá ní kíkẹ́ lọ mọ́ o owó oṣù kan lọ́ fún mi yìí o gba 50,000 naira yìí o mi ì tí ì ṣiṣẹ́ owó yìí o lè fẹ́ ra nǹkan o lè fẹ́ sanwó nǹkan kan gbà sílẹ̀ ọmọ mi wọ́n fi fún mi bọ́lọ̀ ṣe bàṣírí mi nìyẹn o. ò ní dààmú ojú ò ní tí o sórí o ò tí ì gòkè o ó sì gòkè ìdí tó fi gòkè ní pé sórí tábí amọ́ bá wà tí bá ń jìyà ilé ọkọ àbí bá ń da afá tí bá ń da gbé àwọn ọmọ wọn máa sórí rẹ̀ sórí ìyà tí mo jẹ lórí ẹ̀ o ò tí ì ṣe nǹkan kan fún mi ọlá akẹ́nẹ́ àtẹ̀yí tí mi gbé ọ àtẹ̀lé ìbáyìí tí mi kúnlẹ̀ tí mo fi gbé ọ lókè lọ́la ó sì máa lọ o ò ní ṣìṣe o torí pé tọmọdé bá mọ̀ọ́sẹ̀ lọ́wọ́ wọn ò ní kọsẹ̀ ọlá nǹkan kan tí ò ní di méjì títí láéláé ọlá méjì tí ò ní di mẹ́ta gbogbo àdúrà tí wọ́n tọrọ fún orí ọ̀sẹ̀ mọ́ lọ láàrin àwọn ẹgbẹ́ ó sì máa rìn ó rèé o àǹtí ẹ̀ sọ fún mi pé kí n mọ̀ wulẹ̀ dààmú káàkiri owó iléèwé ẹ̀rẹ̀ owó iléèwé ẹ̀rẹ̀ àǹtí mi ẹ ṣe gan
I'm very grateful. Amen. It's okay. Jókòó, sókò lọ sanwó school ẹ̀ tó bá ti dọ̀la. Sórí n ó fún bí mo ṣe ń sọ mọ́ gẹ́gẹ́ tèmi yé mi bí mo ṣe ń sọ mọ́ gẹ́gẹ́ tèmi yé mi torí wípé bí sùn ọmọ bá jìnnà kó mọ́ máa jọ́ mi lẹ́nu. Aláàjì lórí mi. Jayé ẹ rọra jayé ayé gbẹgẹ o bàbá jayé ẹ rọra jayé ayé gbẹgẹ o. My love, dákun. Kí ni? Mo bínú. Tí bàbá bínú kọ́, kí lè máa ti jọ sọ? Jọ̀ọ́ torí Ọlọ́run. I told you I need the money for 2 o'clock. Àwọn báńkì ni ò sí báńkà. Kí ni time sọ ń sìn? Wọ́n bá mi sọ rubbish kan. Ha, mo dáràn mo jẹ́ gbèsè ọmọ ìfẹ́ bínú. Dákun mo bínú jọ. Bàbá Sùwé, just shut up. Báwo ni mo ṣe máa ra ìfẹ́ òkòkò lọ sí báńkì? Time mo ní lọ ni. 2 ni mo ní ìdòwò. Jọ̀ọ́ àwọn báńkì ni ò sí báńkì. Jọ̀ọ́ fi mí sílẹ̀ please. Ìfẹ́ kì í bínú. Bàbá Sùwé, just let me be. Just shut up your mouth. Jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹkún tí wọ́n sùn jẹ́ kí mi ò sùn. Èmi nà ránṣẹ́ ẹkún. Jọ̀ọ́ torí Ọlọ́run. Just shut up. Mo sunkún mo fẹ́ rojú rẹ̀ fúrúfúrú jọ. Ọlọ́run ní jẹ́ ọlọ́run ẹ̀kú jẹ́ kí mi dágbó ẹ̀kú jọ. Mo dára láyé mi kọ́ mo mọ̀ sunkún báyìí arẹwà. Ta ló ń kí báwọn? Ṣé kò sí? Wọ́n ṣe káìsí. Èèyàn lásán ló pe ni. Sọ́ọ̀mọ̀ pé ìyá yín ni. Okùn ẹ̀mí mi ọwọ́ rẹ̀ lọ́wọ́ àtọ́ bá ti já ó já tú ẹnu. Èèyàn gbọ́dọ̀ yájú sí ẹ gbọ́dọ̀ bú Ọlọ́run gbogbo léyìí nù. Bàbá Sùwé is okay jọ. Ẹ̀mí mi gidi nu tún gbọ́ nǹkan tó sọ fún mi. Ẹ má bínú bàbá, ẹ má bínú. Ọkàn wọlé já o, ọ̀nà kádìdọ̀ ọkàn wọlé sá. Ẹ má bínú torí Ọlọ́run. Owó ilé tẹ bá wa sọ lèmi kò ti tèmi wá. Owó lọ kó wa. Bọ́sí tèmi nìkan lè léyìí. Kí ni mo sọ? Nínú àwọn ọmọ tí ń gbénú ilé mi ọmọ ìlọ dájú. Ó níwà, ọtún education, ọtún kàwé. Hey, what's your name? I'm Bayo. Bayo Kikelomo. Nice to meet you. Yeah. So what do you do? I'm a lecturer. What university, or is it a polytechnic? No, University of Benin. Oh, that's good. What course? I lecture English. Beautiful. Yeah. Nice to meet you. Yeah. I'm so sorry. How are you to him? He's just a bloody companion. An old fool. Yes. All right, I understand. Yeah. But it seems it's crazy about you. Oh, he's a lunatic. It's just playing out with him. Just collect some deal, that's all. Keep your mouth sealed, you know. Okay then. Yes, sir. Yeah. Sísà. Ẹ tó rí ìyá mi lórí òun. Gbogbo ọ̀rọ̀ tó ń tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan díẹ̀díẹ̀ ń ta sí mi létí inú rẹ̀. Please don't tell him anything. Èmi gan fúnra mi mọ̀ pé ọmọ fẹ́ kú lé lórí. Ẹ wo, mo kí n kú oríire. Ṣé rí nǹkan tó ń sọ fún mi lóyìnbó ni pé gbogbo orí òun ti dàrú pátápátá torí yín. Lórí mi. Èmi náà rí bẹ́ẹ̀. Wọ́n sì gbogbo òfẹ́ ló fi hàn mí. Ẹ jẹ́ kí n bá yín kà. Tí mo yí ta ló lè ṣe bẹ́ẹ̀? O tó bá kàwó àkátàǹsì ni. Kí ni mo tí ì ṣe? Lójú ẹ̀ wọ́n lọ sí ọmọ. Sísà mọ́ sẹ́mi. Sísà mọ́ sẹ́mi. Please don't say more than what you're supposed to say. No, not at all. Yeah, You should be okay. sure. You should be sure. Ṣé o ní nǹkan tó ṣẹlẹ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀? Bàbá. So bó ṣe wà wọ́n mo gbọ́ tọ̀tọ̀ sọ lẹ́ẹ̀kan pé yunifásitì Ìlọrin lọ́lọ́ yunifásitì Ifẹ̀ yunifásitì Ifẹ̀ bó ṣe wà wọ́n níbi pẹ̀tró lọ wà. Mo ṣe fi sí Baba Sùwé, ó ti tó ẹ. Okay, take care, have a great day. You too. Thank you, bye. Yeah. And take care of the husband. I reject it in Jesus' name. Amen. Somebody move. Shake it, baby, shake it, baby. Old fool, shake it.
shake it, monster, shake it, baby, old hag, shake it, ugly, duckly, shake it, monster, shake it, baby, monster, shake it, old school, sweetheart, we taking no change. Ugly, duckly, shake it, monster, shake it, baby. Just relax, ugly doggy. Sí nǹkan tí o fi pè èmi mo rí nǹkan yìí bàbá ní tí ẹ bá rí nǹkan yìí kọ́ mọ́ kú pẹ̀lú ẹjẹ́ ikú pẹ̀lú ilé. Sisi Jennifer rọra gbá bàbá yẹn. Monster ọ̀fù idiot. Sherry ẹni tó bá ń wá wàkúwà àrírí. Ọkọ náà wọlé òye. ẹlẹ́yà mi. Ọmọ ẹ̀kú bàjẹ́. ẹ pẹ̀lẹ́. Àmọ́ kẹ̀kẹ́ àdúgbò tí alẹ́ tí alẹ́ ọkọ mi. Wọ́n ṣe orí ọ̀yìn dàgbà. ẹ pẹ̀lẹ́. Ọkọ mi. ẹlẹ́ ẹ pẹ̀lẹ́. Wọ́n ṣe orí rẹ̀. ìyá mi ṣé kìí ṣe pé làkó ẹgbẹ́ mi sì ń ba yín yà sóòjú mọ́lẹ̀ mọ́ jẹ̀ǹdínmọ́lẹ̀ bí wọ́n bá sọ́ra gan ọlọ́mọdé kiri yẹn ó bàjẹ́. Wọ́n ọ̀rọ̀ la kó ẹ̀gbẹ́kẹ̀ yìí ọ̀rọ̀ ẹbí ni. ebi bò. Bẹ́ẹ̀ tí ibi ni wọ́n sì lébi bò. Gbogbo oúnjẹ kì í tẹ́lẹ̀ kò sóúnjẹ mọ́. àjọ mo sì róúnjẹ kan kó pósù mẹ́fà tí mo róúnjẹ kan fún yín sẹ́ẹ̀fù oúnjẹ tọrọ ládùúgbò ni abẹ́ ìpín oúnjẹ káàkiri. Báwo lọ ṣe ń sọ ọ̀bá yà sùn mọ́? Ní ìtọ́ ọmọ pọ́ṣọ́ṣù lọ́ọ́ra ń jẹ ọjà pọ́ṣù mélòó nísìn tọ́jọ́ ti rà ń jẹ kàn. ìyá mi oúnjẹ tẹ̀sìn rí ẹ mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run o ojóṣù mẹ́fà níbi nǹkan tí mo dáwọ́lé lọ́wọ́ tí mo wà yìí nǹkan tó le gan ni ó lè jọ ọdọọdún lẹ́yìn mọ̀ oúnjẹ yín. Àwa níjà. lọ́wọ́ tẹ ìwà ẹ̀kọ́ oúnjẹ lè dúró lé ẹ mọ̀ gbàwẹ̀ bíríbírí o àwẹ̀ arúgbó kò sí kàn tẹ́ ẹ gbà ń bẹ̀ ẹnu yín gan kò dilẹ̀ ẹnu yín ọmọ lòkè yín ọmọ lọlẹ̀ ni èyí rò pé kò sí yín lẹ́nu yín ṣingọ́ọ̀mù ní àtóbi ní nǹkan tẹ́ ẹ jẹ láti kéke ṣé kò yẹ kẹ́ ẹ jáwọ́ nínú ṣingọ́ọ̀mù gan lè jẹ́ kébi ọmọ pa yẹn kẹ́ mọ́ jẹun wùrùwùrù nù lébi ọmọ kókó ẹjọ́ ya mi ọwọ́ tí mo wà yìí kò sáyò oúnjẹ lílọ títí o tó ní mo lè má ráyè náwó fún yín o. Nígbà òsìgbò àsùnmọ́ ọ̀rọ̀ yà ń sọ lẹ́nu ṣé kí n bá ń gbàwẹ̀ yín sí dákun ṣé torí kí n lè kọ́lé ni àbí kí n lè ra mọ́tò gbogbo rẹ̀ tí n bá ń sún ní ìsìn torí tiẹ̀ ni iṣẹ́ tó sì lọ́dà wọlé yóò yọrí sí dáadáa àmọ́ mo fẹ́ kí n fi tó alẹ́ tí ẹ̀yọ́nú lẹ̀ yà pọ̀ o. pàfọ́mánsì àwọn èèyàn ti yàtọ̀ báyìí o ọmọ ti le gan o lọ́wọ́ tó mọ wáyé ọmọ yí apá ọ̀kọ́ mọ́mọ́ o. wọ́n jà mẹ́jà lọ́nà pẹ̀lú yóò fi yí lẹ̀. parí ìjà pẹ̀lú àpótí ajé. ìyá mi tó bá jẹ́ lórí ọ̀rọ̀ àpótí ajé lẹ́pẹ̀ mi lẹ́fẹ́ mọ́ ọ sọ ẹ mọ́ sọ fún mi mọ́. ẹ ti gbàgbọ́ ni àti síngọ́ọ̀mù àtóúnjẹ ni o ọlọ́mọ ẹ̀kọ́ jẹ̀bi ni ọ̀pá yìí kú sí mi. ọ̀ jẹ̀bi ọ̀pá kú àsùnmọ́. yóò kì í ṣe pé ọmọ yìí ń dẹ̀mí bí ó bá nífẹ̀ẹ́ mi kò ní wá sùn sílé mi ó sì ní òun ò tí ì mọ ọkùnrin jẹ́ ń súnmọ́. wọ́n ti mi dànù àṣé kò tiẹ̀ sùn ojú ẹ̀sìn ní ń fani mọ́ra yìí èwo ni ká sùn pẹ̀lú obìnrin ká má lè lọ mọ́ra ẹni bá tilẹ̀ ní ṣe nǹkan kan àrílé yìí ti sáfara ọgbọ́n òun ni mo fẹ́ fi fà á mọ́ra o. ẹran ti kúnlẹ̀ ẹ lọ́bẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ni mo wáyé mo ti lé àpótí ayé lọ my baby ọ̀fà ìgbà mi ilẹ̀ sì ni mọ́ lóde yìí ọ̀rọ̀ mi dààmú mọ́ra.
ṣé mi ò kọjá àyè mi pẹ̀lú ohun tí mo wá sùn bí báyìí Ọlọ́run má jẹ́ kó ojú kòkòrò pa mí o tí bàbá ibà tiẹ̀ lọ kì mí mọ́lẹ̀ lójijì báyìí ta ni mo fẹ́ pariwo fún àbí ṣé kí n faṣọ bójú ṣe ni láyé ká má gbọ́ irú ilé sí mi lódúdú họ bí gúgúrú di èṣù yìí tó bá jáun pálẹ̀ mi tí bá fún ẹ lẹ́sẹ̀ á fún ẹ pa lójú ni monster ò ṣe kí lè ṣàtètè mọ kí mi jáwó tí mo fẹ́ jágbà kí n sún ó ní kọjá àyè tó sun orí kẹ̀kẹ́ gbì ló máa gbọ́n lẹ̀. ayé gbẹgẹ o bàbá jayé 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 ẹ rọra jayé ayé gbẹgẹ o bàbá jayé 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 ẹ rọra jayé ayé gbẹgẹ o bàbá jayé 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 ẹ rọra jayé ayé gbẹgẹ o bàbá jayé jayé. ẹni kọ́ ẹ̀kọ́ bá. dáàdi mi Bọ́lájí ni. ẹ káàárọ̀. Bọ́lájí wọ́n máa lè rẹ́ òtí ìfilẹ̀ náà lọ ń bálẹ̀kùn mi báwọn tó fi rán wọ ni kí ló dé wọ́tà fún. màmá àgbà ló rán mi sí yín wọ́n ní kí n fún yín nìkan. ní kí nu. wọ́n ní kí wọ́n fún yín nìkan ní dáàdi. sáà kùtù lọ́wọ́ àmọ́ kanlẹ̀kùn lèmi ń bì ṣé n gbọ́dọ̀ sùn ni. sọ àpèrè tí mo rí ọmọ gbọ́dọ̀ lọ tó ohun ìsùn. jayé jayé lọmọ bàbá yẹn ò ní gbà ọ bàbá ṣe ló ń fún ọ tán. gbogbo ọpọlọ mi ló ń hot kúkà lórí mi ń dàrú bí mo ṣe wà yìí you are finger my brain ọbẹ̀ pa ọpọlọ mi ni. ìyá àgbà ni kẹ ojú sáwọn. kí ni ìyá rẹ fẹ́ kí n wá sí. ṣiṣẹ́ ẹ̀gbọ́n ni. ọmọ gúnbẹ̀gúnbẹ̀ ni wọ́n tẹ́lẹ̀. níwọ̀ àbígbẹ́ yìí náà tẹ̀lé wọn wá. èwo lẹ gbé dání. Only I say, bring money back. èyí tẹ́ ń sọ yìí ọgbọ́n kí lọ́kọ́ yẹn ṣé àyìn tẹ́ wá bá mi ní sọ́jà láwùsá ni àbíbo lọ́jọ́ àbọ́jọ̀dọ̀ Fásọlá ṣé ọ̀dọ̀ tèmi lẹ́ẹ̀ mọ̀ kó àwọn pálí àwọn kankan wá bá ní èmi ló dé. ó yà pa. ẹ mú ti rí. ẹ wo dáadáa. jẹ́ kí tá a sùn fìlà. ṣètìlélẹ̀ náà abẹ́rẹ́ ṣé ẹ̀ ń wò. dádì ilé bàbá tiwa lélẹ́yìí o ẹ gbọ́dọ̀ dádì tí yín lọ. mọ̀ríyá láyà lé bàbá rẹ̀ wò nù. ẹ dá lóhùn kò sí bàbá tí ò lé mi léyìí o wọn ò sì rọ́mọ náà o èmi mo nílé o. báyìí ni we understand kò bá understand ohun tí àwọn ọmọ ẹ̀ sọ bí sọ fọ umunawa ẹ̀ òun mọ̀ ń pa alákàrà sí ubo bẹ́ẹ̀ ilé báyìí ni uwe mẹ́gùdà ká máa mú yí ẹni wọlé ṣó mẹ́gùdà rẹ ni. sọ́mẹ́gùdà èmi ni sọ́mẹ́gùdà èmi ni wọ́n bá sọ sọ́mẹ́gùdà ọmọ àlè ni ọ tẹ́lẹ̀ níjọ́ ìyá rẹ̀ ti bí ọ ìjọ́ náà mo ti kọ́ ló ti gbé ọ lọ Ìjẹ̀bú ṣé bóun bó ní Ìjẹ̀bú ṣe bá bàdàn tán ọmọ àlè ní gbogbo yín. ẹ wo ṣe fẹ́ gbọ́ ilé bàbá tiwa làwa wà yìí ẹ̀yin ní kẹ́ gbálé bàbá yín lọ ṣé gbọ́. ẹ wọlé jọ. ẹ wọlé lọ. abẹ́ èṣù wọ. ẹ wọlé ẹ wọlé. kí ló dé. ṣé torí ìwọ yìí náà ń jáde ṣe lé mọ́ mi jáde ìwọ. No, Mama, no, please. We still love Mommy. We need parental. Iye ọkọ mi, bàbá ọkọ mi. Tí náà ni mo kúkú ń ṣe. Sorry. One love keep us together. Ìfẹ́ yẹn máa wà. We love.
Ego, I'm wearing your money. We're not bastard. Ẹ kẹ́rù ọba o. Àwọn ilé kan ní odò ọ̀yà jà o. Báyìí kan náà àjà ọmọ àlè làwọn eléyìí o. Ara àwọn ọmọ mọ̀lẹ́bí mi ni o. Àwọn wèrè tí wọ́n bí kiri tí wọn ò ní ìyá tí wọn ò ní bàbá. Tẹ́ ń gbé pálí kiri tẹ́ ń tọrọ bára. Bára tẹ wá tọrọ lónìí kọ̀ bọ́ sí. Ọmọ yìí ọmọ dáadáa ni. Ẹ jáde yóò máa dé. Ọmọ tọ́tọ́ lé ọgbọ́n táwọn ò lè mà ní. Ọmọ ọkàwé, ọmọwé, ọlọ́gbọ́n, onílàkàyè, gbogbo nǹkan ló tẹ́ mi sí. Ibi tó ń já mi sí ìyá yàn já mi sínú rẹ̀. Ọkọ̀ ṣèdí rẹpẹtẹ sínú ilé. Ó ṣàyà gàǹgà nínú ilé onílé. Ń ṣe rẹpẹtẹ sí lọ́dọ̀. Ẹ wọ ọmọ. My standard my baby. My standard my baby. Bó tún ṣe wá wáyé, ayé ti dá yé ọ̀tún. Ìgbà ti yí padà. Ẹ jáde. Ayé ìyá yín ọ̀tọ̀. Ńgbà ayé ti ọ̀tọ̀. Shake it, baby. Old fool. Shake it, shake it. Monster. Shake it, baby. Shake head. Daddy, ẹ̀yin náà tún jó. Gbà tí mò ń jó kí lọ́kọ̀. Kí lọ́kọ̀. Shake it, baby. Àràkà rẹ̀ ń tàwé. Bẹ́ẹ̀ ni wọ́n ń tàràkà. Ẹ jáde jọ. Daddy, ó ti fi yín wẹ́ranko. Inú ni o. Monster. Èèyàn tó fọ́ ìlú ń jẹ́ bẹ́ẹ̀. Dodo. Kí ló pé? Ó ti fi yín wẹ́ranko ìkéde ajá lásán. Ẹranko. Ó ti o treat her monster into fine monster. Màtúmọ̀ master, àìkàwé ló fi yà jẹ yín. Kí ni? Ó fẹ́ lé àpárọ̀ ni. Tí bá gbá etí ẹ̀ kó jọ agbẹ̀rún jáde. Gbá etí dání. Ọmọ àlè tó fi rúmú ṣe dáadáa tu ẹ lọ. Ǹjẹ́ ìjọ èmi ti délé ayé wọ́n gbáyàn lé lórí rí kórì mi pa. Látọ̀run, àṣírí mo pupa. Mi dúdú kọ́ ni mi bo mo ti rí mi pupa. Ọmọ àlè. Ṣẹ́kẹ́. Ẹ sọ pé àwa ò jọ yín, ọmọ àlè la wa. Ṣé ẹ fún wa lówó ni? Àrówó jẹun. Àrówó sanwó skul. Àtúndówó gẹrun débi ká máa ṣe fún. Ìgbé ayé tẹ̀ ń gbé yóò dé. Olè aládùúgbò olè. Olè. 15,000 yẹn náà ń jà. Okay. Sweetheart. Ṣé yìí ń dáa? Ilé ìdá. Àbí ọkọ̀ méjì ni? Ọkọ̀ lórí ara wọn. No, darling. My sweetheart. My ugly duckling. My monster. Sọ́rí mọ́ sa òun gangan ní wù mí lórí. Mi àsanwó. Lógò mi nù. Mọ́ńtà. Olólùfẹ́. Move on. My ugly duckling. Mama sọ fún yàn pé mò ń pè ẹ́ monster o. Àárín mi àti ẹni. Ṣé nǹkan tó mọ̀ sí pẹ̀lú mi ni wàá mọ̀ sọ fẹ́ lómi pé ó ṣe bẹ́ẹ̀ tí mo pọ́pọ̀lọpọ̀ yẹn ń jí sòrò rẹ̀. Ayé mi ta ẹ gbé kiri ẹ bá wa gbé ẹ lẹ́mọ̀ ẹ gbé sẹ́. Ẹ jọ ṣẹlẹ̀ bá ara àwọn mọ́là tó máa bá a gbé. Àwọn mọ́là yẹn ò sí around báyìí. Báwo la ṣe wá fẹ́. Fílẹ̀ já gbé ìwọ gbọ́dọ̀ ṣe wàhálà kankan kúmẹ̀kúmẹ̀. Sweetheart. Kò sọ̀rọ̀ ìyàgò. Monster mi. Wá gbé. Gbé mẹ́rin. Sisi Jennifer rọra gbá bàbá yẹn. Fílẹ̀ mọ́ fọkàn rárá mọ́ fọkàn ló tiẹ̀ mọ́ fọkàn rárá. Ṣẹ́rí ẹni tó bá ń wá wàkúwà arére kú yọ. Bàbá ní tẹ lọ́rùn ó máa tẹ. Jayéjayé ẹ lọ́ra jayé. Ayé gbẹ́gẹ́ o, bàbá jayéjayé. Jayéjayé ẹ lọ́ra jayé. Ayé gbẹ́gẹ́ o, bàbá jayéjayé. All fobo. Ṣé wọ́n ti fẹ́ gbé lọ báyìí? Èyí le. Rọ́rá. Èyí tó gbọ́. Tó gbọ́ lẹ́ni tó gọ̀. Kékéké. Abẹ́òrí. Bàbá Nana mú. Ó fẹ́fẹ́ òrèké. Sorry baby. Ó fẹ́fẹ́ amọ̀lẹ́wà obìnrin làǹtìláǹtì. Ojú la bí o.
ìfẹ́ òdenu o bàbá jayéjayé Aristofanda yìí o it's my sweetie. Mama lọ bẹ́ẹ̀gùn kó má lọ ayé lọ fún yáyáyáyé ẹ fọ́ra jayé ayégbẹ́gẹ́ o bàbá jayé jayé. ẹ̀ka lọ́kọ̀dọ̀ rẹ ẹ̀ka wádọ̀ rẹ láàbò. ilé rẹ mò ń lọ. ilé ìbò lọ ń lọ. mo fẹ́ rí ẹ fún tó wà pàtàkì gan ni. mi ò lè dúró báyìí mo wà ní èdè bí mo ṣe wà ẹ́ mọ̀ ń kánjú lọ bìkan ni. mọ́ndíá owó wọlé sínú ọkọ̀. èwo làwọn. mo ṣì wà nígboro méjì wọlé iṣẹ́ ti gbọ́ ọ̀hún tó ń jáde lẹ́nu. ṣé ìyàjọkẹ́ ni. ìyàjọkẹ́ ìyálàyà ìyàjọkẹ́ ọjà mọ́mọ́ owó lò sí mọ̀ndíánù mọ̀ bébì mọ̀ sútì mọ̀ àátì. wani. Sego. mo mọ ìjòyè àjàgbàjára kó ló ṣe ń ṣe báyìí. nígbà tí mo wọ́n fi ẹjọ́ ọmọ mélòó lọ́mọ ẹ̀ ti lọ́mọ rẹ lọ. àkọlọ lóde ṣe ẹ̀mí ọ̀gá ṣe nù àwa tá a bá lówó oríṣiríṣi là ń gbé nígbà tá a bá lò gbèsè ayé wa débì kan àwọn méèké tí wọ́n mọ̀ fẹ̀jẹ̀ tún á ṣe tí wọ́n mọ̀ tún gbogbo bọ́dì gbogbo ara wa ṣe òun la gbọ́dọ̀ tẹ̀lé ìyá àjọ kẹ́hùn àlòkù èbó ni wọn gbọ́dọ̀ tún ta síbẹ̀ mọ́. ọ̀rẹ́ kọrẹ mi. wà á ọ̀rẹ́ a jẹ pé nǹkan ti ń ṣe ọ yín. master. bastard wá bastard wá ná bastard. mo ò lè dúró sẹ́dùn kò mà sí kankan lára mi ẹ̀ ǹlẹ́ ìyá wa. ṣé ìyá yín sọnù ni. èmi mọ̀ ni. You know what you look like? Kanu. You look like a fool. gbọ́kàn mú ní gbọ́dọ̀ sẹ́dùn àdìgbò sọ́wọ́ àkànmọ́ láwọ̀ mi. Your mouth stinks. adi títí adìmẹ́rù sẹ́dùn bastard bastard. rọra gbá bàbá yẹn. bastard. monster ọ̀fẹ́ idiot. ṣẹ́rí ẹni tó bá ń wá wàkúwà arírikúri ọ bọ́ba nítẹ̀ lọ́rùn ó máa tẹ. jayéjayé ẹ fọ́ra jayé ayé gbẹ́gẹ́ ọ bàbá jayéjayé jayéjayé ẹ fọ́ra jayé ayé gbẹ́gẹ́ ọ bàbá jayéjayé. all bobo èyí lè ẹni tó gbọ́n ló máa kẹ́ni tó gọ̀ kéékèèké abẹ́ orí bàbá nànà mú tó fẹ́ fẹ́ òrékè ó fẹ́ fẹ́ amọ́lẹ́wà obìnrin láǹtìláǹtì ojú la bí ọ ìfẹ́ òdenu o bàbá jayéjayé Aristofanda yìí o it's my sweetie. Mama lọ bẹ́ẹ̀gùn kó má lọ ayé lọ fún yáyáyáyé ẹ fọ́ra jayé ayégbẹ́gẹ́ o bàbá jayé. owó bí o ṣe bẹ́ẹ̀ ẹ rọra mẹ́wọ̀n ẹ rọra. ọgbà kí ni o ti á pọ̀ jù báyìí torí ọlọ́run ẹ rọra o. sẹ́mi náà jẹ́ wọn. ẹ má gbélé wọn. ọkọ mi àgbẹ̀fẹ́ ojú ò ní tí o. ó yẹ gbé wọlé fúnra ẹ̀ ká wọlé. ọmọ títí lè o ti pọ̀ jù báyìí. ọmọ mi rè é. kò sí ọmọ ó sì kẹ́ ìwọ náà. tí lè o ti wọ́n jù báyìí. ọmọ mi rè é ẹ̀wò ó sì máa ra ju yẹn lọ fún mi. mo máa mú ní dùn kálẹ̀ ní agbára. ojú òde ní tí o ọlọ́run yẹn pẹ́ fún ọ̀rọ̀ mi tọ́jú ẹ̀ ládùúgbò wáyé ní kan ìyá àpàṣọ àká wọn látàrí wọn láti parí ká olùwà ṣe ẹ dàpọ̀ bá mi ẹ ṣeun mo dúpẹ́ o ẹ ṣeun gan ẹ dìde ẹ dìde ẹ dìde ẹ ṣeun wọn béèrè ẹ wọ́n kọ̀ bá mi gbẹ́rú bá mi. ẹ ṣeun wọn béèrè ojú òní tì ṣé ẹgbẹ̀lẹ̀ tán ẹ jókòó kí n kò sí wàhálà.
Má bá igbó mi wá sí. Ẹ rọra jayé, ayé gbẹgẹ o, bàbá jayé jayé. Bàbá. Jayé jayé. Bàbá alábàárù. Ẹ rọra jayé. Bàbá alábàárù. Ayé gbẹgẹ o. Ká bàbá alábàárù. Ṣé bẹ́yìn lálábàárù tẹ bá wọn gbé fọ́ọ̀mù wọlé? Sẹ́mi ló ń pè bàbá alábàárù. Ọmọ ọgọ́ o. Tí múra la fẹ́ sọ ni àbí ti sẹ́ni ọ̀run ni àbí ti bàtà àbí ti kọ́ńtì sùn tí mo kó sí. Sweetheart, kí ló ṣẹlẹ̀? Ọmọ yóò ní discipline rárá. Kí ló ṣẹlẹ̀? Ṣadé kí ló dé? Ìgbà tẹ́ni kí n bá wọn gbómìlẹ̀. Kí ló Ẹ ń ṣẹlẹ̀? pè mí lálábàárù. Omi tẹ́ni kí n gbé wá fún wọn ni mo dẹ̀ jí wọn. Kí ló wá pè wọ́n? Mo rò bóyá àwọn lálábàárù Lẹ́nu ẹ. bá wa gbé fóònù wọlé. Shut your mouth. Ṣé ẹ kò sọ̀rọ̀ ẹ̀? Eh? Get out. Now. Idiot. Sweetheart. Monster. Ó dùn mí gan. Ìrìn tó rí mi sí mojú alábàárù. Bọ́ọ̀ ni kò gbọ́mọ kékeré ló ṣe. Má ṣe fẹ́ kí mọ́ mi. Mo lọ sí mo wá sókè. Mo tún wọ́n kọ́ ti sùn. Mo fẹ́ kí mọ́ mi gbọ́ tó ṣẹlẹ̀ ní. Ó mọ̀ pé ká ra àbọ̀ kíní ló dáa. Sweetheart. Ó jẹ́ tí mo nífẹ̀ẹ́ mi o. Undiluted comedy. Àwàdà tó lékeka. Àwàdà tó lékeka lèrè o. Tó dẹ̀ lọ́gbọ́n nínú. Ṣé Jennifer rọra ṣe bá bá? Ṣé ti wà ókè? Pẹ̀lẹ́ wàhálà tó ṣe ti Ọ̀rẹ́ mi. pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ni. Ṣé mo ṣe kí àná mi rẹ lẹ́ẹ̀kan ṣe kò burú? Ó wà ókè bó ṣe kí wọn ẹ̀ wà. Torí mo fẹ́ wọlé kí n lọ ṣe àpọ́nlé wọn Kí ló fẹ́ sọ pé tiẹ̀ jẹ́? gẹ́gẹ́ bí ọkọ ni. O má jẹ́ kó gbóró ẹ̀ lẹ́nu ẹ̀ ọkọ kẹ̀. Ẹ́ tí mọ́ mi bá fi lè mọ̀ pé mò ń fẹ́ wọ́n máa pa mí ni. Èmi ló dé. Ó gbọ́dọ̀ mọ̀ pé mò ń fẹ́ tó ti níyàwó. Àbí báwo ló ṣe fẹ́ prove ẹ̀ fún wọn pé o ti kọ ìyàwó ẹ̀ lẹ̀? Ìdúró ẹ̀ ṣé kò jẹ́ ẹni tó níyàwó ni? Sójú mi jọ ẹni tó ti níyàwó ni. Kò jọ kò jọ. Sójú mi ọjọ́ bá sẹ́lọ̀ ni. Láíláí wo ṣàjẹ́ kí n kàwé mi yanjú tán báyìí kí ṣoríire lẹ́nu ẹ̀kọ́ mi báyìí tí bá wá lóyún tí mo gbé kùn gbẹ̀ǹdù wá bá wọn ṣọ́ máa lé mi jáde. Àbí kí ló fi òtà Ìgbà tó ń fẹ́ gé epo ọ̀bọ. Ìgbà tó fẹ́ gbé màálù ní PRT. Orí rẹ̀ ti pé jù. Monster. Ibo ló ti yọ ọpọlọ ìwà náà. Owó ọlọ́run náà ni ọkọ mi. Ó ṣe gan. Ṣé ó yàrá lẹ́sìn wọn máa lọ? Ibi ni màá sùn. Bí ìwà ló máa sùn, ó dà pé òfẹ́ fẹ́ yàwó. Ṣé fẹ́ kí mọ́mí àjẹmà ni mọ́mí yìí? Àjẹ ni. Ìgbà tí mo ti ń wo ẹsẹ̀ wọn tí mo kọ́ bí. Ẹgbàrú ẹ̀ jáde tó. Monster, agbẹ́dàgbẹ́, ṣẹ́gi rẹ́mi, monster, ṣẹ́gi, old fool, ṣẹ́gi rẹ́mi. Bàbá jayé jayé. Ẹ̀gbọ́n nílẹ̀ àfi béèyàn ò bá tán rẹ̀ ọmọ dùn ọbẹ̀ lọ́mọ alómarọ́ wọn báyìí tí ó ní kò dáa bí kò mọ́ mọ́ ń ta. Ìmúra ló lọ́kàn òjò. Bàbá jayé jayé. Jayé jayé. Ní bàbá yẹn wò. Ọlọ́run ò dẹ̀ nígbà o. Àjọba jayé yìí ni. Jayé jayé. Ẹ rọra jayé. Ayé gbẹgẹ o. Bàbá jayé jayé. Jayé jayé. Ẹ rọra jayé. Ayé gbẹgẹ o. Bàbá jayé jayé. Òyìnbó pọ̀ jù. Bàbá ò nígbà o. Canvas lórí netí. Ìmúra ilé. Àwàdà tó ní kí mi rè. Kí ló le tó bẹ́ẹ̀? Ọ̀sẹ̀ wa kalẹ̀. Ọ̀gbọ́n gbà tí ń lulẹ̀. Ní ọ̀gbọ́n kọlẹ̀kùn ní kọ́ wa àwọn dírẹ́sì tó lúwa rẹ̀ ń dírẹ́sì inú ilé ọkàn jáwọlé ọba fàájì jẹmọ́ ńlá. Ọ̀rọ̀ àgbà bàbá yẹn. Ọmọdé ló máa ń pé ó ṣe ni. Èwo tún làgbà tí ń ṣe ọ báyìí. Irú ìmúra wo ló mú yìí? Ìmúra kí n mú mi ò tí ì múra kankan. Ọmọ pé sàgbàdéwé ni ìmúra tá a mú yìí àsìkò àwa lùtì ni tó ẹgbẹ́ tí bàbá bá jáde tí mo yọ sáwọn èèyàn nígboro wọn láti dá mọ́ láti mọ̀ pé bàbá dé. Èwo lè lápá rẹ̀? Iye ọbẹ̀ nu. Asíbò ọ̀jẹ̀ lápá. Oró asíkọ́ yìí.
gátàn wo òun kàtúnù àwọn ọmọ rí àwọn ọmọ alálùbáríkà àwọn ni wọ́n ń kọ́ tó o bá wo bébí pẹ́kàm kákàm tìlú èbó ọmọ pé àwọn làwa fi jọ bọ́bá yá wọ́n kọ́ sápádélẹ̀ báyìí wọ́n kọ́ sí gbogbo ara mi tó ẹ pé tó o bá rí gbogbo ara báyìí gbogbo ẹ̀ níṣe tí wọ́n mọ̀rin òwò kiri gbogbo àdúgbò tẹ́ fi dà mọ̀. àdìmẹ́rù ó ti di dàkúdà má jẹ́ ń tàn ọ́ yàtọ̀ sí wèrè. bó bá ilé jáde báyìí táwọn àgbà bíi tí a bá rí ọ̀wọ́n lò ti wọ wèrè ni irú ìmúra òsìwò rèé wọ́n bọ̀ sí múra. ìyàwó mi ló já mi sí àìjáde ìwọ ni. àìjáde mi ni. ẹ̀yin dírí mọ́lé ni ọmọ ní sùkúù mọ̀ fẹ́ǹsìn tọ́jú ọmọ sùkúù irin fáríntì gidi tó kàwé gan. ó tí rẹ ní bọ́ọ̀sù tọrọ ẹ̀jẹ̀ àgbàgbé ńgbà tá ó tẹ̀ tún lutí ṣéédùn. ara mẹ́rìírí. oge tó bẹ̀rẹ̀ lọ́sàn-án gan yóò yọ ọ́ lọ́sẹ̀ lẹ̀. nígbà tá a bá ọ sọ̀rọ̀ ìyàwó rẹ títí títọ́ lọ́ọ̀fẹ́ ṣé àwọn tó ń já ọ sí ní ìsìn tán ní kọ́ ọmọ ọjà sí ni ṣé tán ní ọmọ ọjà sí ni. èwo lọmọ ọjà tó ń ṣe tẹ̀lé o. èwo ni. ságnu. onsat. mo fẹ́ rí ọ ní sá. mo ń bọ̀. ọ̀rọ̀ wà. mo ń bọ̀ ọjọ́ kọ́lọ́ separation mo ń wá. sọ wàá mọ̀ nígbà tó ti wọ́ funfun sọ́rùn irú eléyìí kọ́ ló yẹ kó gbélélé sọ́ọ̀rí kọ́ bára wọn mu báyìí. ọ̀fẹ́ tasina sórí kílò kọ̀ àbí wèrè ni ọ́ rẹ́ẹ̀dì mọ́nú dúdú mọ́ ni. kí lè tó wọ̀ sọ́rùn yìí. lọ kò lè yé o kò lè yé wọn rárá kò lè yé wọn. múra kíá. àdìmẹ́ kò lè yé wọn rárá kò lè yé wọn. Dan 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 dan
wọ́n ṣe máa kàn mí lójú tí ò sí gbogbo orin tó ń kọ yẹn ó yé mi kò yẹ ń sìn má ò lè kàn mí lójú tó bá wà wọ́wọ́ ẹ̀ ń sìn parí pa márùn ti lù 3 lájọ àmísì 5 ló dé ìbàyí wà ń kánjú ranù kan tí ò sẹ́. ṣé wàá mo sì débi ṣé kẹ́ ẹ lọ dùbúlẹ̀ inú ilé ni ẹ mọ́ bínú sá. mi ìwẹ́ dáadáa tẹ́lẹ̀ ìmúra yìí má tún yàtọ̀ kẹ́ àwọn olùwà ń play fún báyìí sìn ṣé Arsenal ni àbí Man U àbí eré àwọn ló ń gbàgbọ́n jẹ́ kí n mọ̀. Arsenal ni síìmù mi Arsenal ni nígbà mi tó bá wọn àlè gba 30 à ń gbá 40 mo ń gbá 70 80 gangan ni mo ń gbà. 80. ṣé lórí fi. ẹ̀yin mélòó la wà lórí fíìlì ńgbà yẹn. àwa 30 ni. 30. rẹfí torí rẹ̀ bá yí tójú rẹ̀ bá sókùn kò tí ò rí nǹkan kan mọ́ àìsàn mẹ́lòmí á kàn fún káàdì ni yóò sì gbọ́n ta ó lè ná káàdì búlù sí àníkọ́lọ́ rẹ̀ ìjókòó ọbẹ̀ǹsì rẹ̀ nu níjọ́ mo ti wà lórí pápá wọn ọbẹ̀ǹsì mi rí iwájú ni àfi bí ẹ̀sìn. pálí búlù. pálí búlù fẹ́ntì ọba bẹ́ǹsì tọ́ba ní júrì ìmí lè mọ́ ní júrì kọ́kọ́ ṣàṣìṣe kí wọ́n sì ní kó lọ rẹ̀ ìjókòó. mi ì gbọ́ rí. ya pálí búlù. ok mi ì tiẹ̀ wọ̀ ẹ́ tán ẹ̀wọ́ tó ní 50 cent. sùkàwá lóòtù lélẹ́yìí. lóòtù. àsìkò ìgbà tó dé làwa ń lò àwọn bá wọn lùgbà àtijọ́ àwa gan ti dọmọdé báyìí táyé ìsìn là ń lò báyìí lóòtù ni. ṣé kìí ṣe pé ọmọ tí o ní òun gbé káàkiri ó ti kó sí ẹ lórí àbí. ẹ sà tí sà mi ò dá mọ́ bí èbò níwọ̀nba ìtẹ́ ẹ̀kọ́ mi orí mi ó yàyà pẹ̀lẹ́ èbò ni tí n bá bẹ̀rẹ̀ sí speaking ní olè bá mi bẹ̀rẹ̀ sí sparking tí n bá wá spark tán gbogbo àwọn tí wọ́n wà nílé mi wọ́n wá ń béèrè pé bò mo ti rí èbò ta ni kọ́ mi ta ni tísà mi orí mi gan ti fẹ́ yí. ṣé kò sá. òyìnbó tó ń sọ ẹni ó dà ń pò tí ń mọ̀ jù mí lọ. iná sì rò bẹ́ẹ̀ o mo rò bẹ́ẹ̀ lẹ́sà ẹ mọ́ bínú owó mi yọ ni nǹkan tẹ́ ń kọ́ mi tí n bá gbé yọ bẹ́ẹ̀ náà ìkan ò ní dúró orí yóò ní. rubbish ló ń sọ my friend pure rubbish total rubbish rubbish nonsense tí ò ní meaning ló ń sọ my friend. what are you saying? My friend. Look, let's go straight to the point. Nítorí ẹ̀ wá, are you listening? I say listening. Yes. Nítorí ẹ̀ wá gan ni ká face by. Yes sir.
Now, àná a sọ̀rọ̀ pa alphabet. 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 Okay. Tongue mi ni kò look at my tongue. Yes. Fa. Bet. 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 Anyway, àtúnmú mi bọ̀ ní láì bó ṣe pẹ́. Yes. O ní foríyìn fẹ́mi. Alphabet. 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 Okay. Kò listen sí ti máa ń sọ. You see, ìpè tá a bá ní màmá, èdè Yorùbá nìyẹn. Yes, sir. Mama. Mama. Ní what? Ntí ò ń gbé kiri ló kó sí ẹ lórí àbí. Listen sí mi sí o. Yes, sir. Mama. Mama. Mi a mi a. Mi a mi a. Mama. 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 M-A-M-A. M-A-M-A. Now you spell dog and dog. Wàá rí pé ó jọra wọn bẹ̀ tó yàtọ̀tọ̀. Yes, sir. Dog is ajá. Dog ìyẹn ni wọ́n ń pè ní pẹ́pẹ́yẹ. Èwo ló fẹ́ múnú méjèèjì? Ajá ni àbí pẹ́pẹ́yẹ? Ajá, sir. Tó jẹ́ dog. Spell it. D-U-W-A. No, kí ló ṣe jọra wọn lójú ẹ̀? Pẹ̀lú tó spell jọ sílẹ̀ nsìn. Kò ní mínì rárá náà. Dog ni mo ní kó dog. You spell dog. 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 Spell it. Spell it. Dog. C-U-T. Oh God. Mi rò pé ó fẹ́ serious pẹ̀lú ntànkọ́ ẹ̀. Mo fẹ́ serious, sir. Kí ni ìtumọ̀ dog? Dust. Ìtumọ̀ dust ni pé tílẹ̀kùn bá ha kọ́ ha kéèyàn fẹ́ tì ó ní jẹ́ dust. Oh, serious? Ó dà ń pé o fẹ́ serious rárá. Yes. O fẹ́ ṣe kí ni? O fẹ́ serious. Rárá, sir. Excuse me. Kí ni sí ti sá? Kí ni àwa bínú wọlé fún mi nígbà tí mi sọ ọmọdé? Àtikọ́ tí yóò bá yé mi kẹ́ẹ̀sì ṣàlàyé báyìí ni. Nígbà mi ìbò àmọ́ sápá wọn tọ́ ní gan lórí. Abẹ́ntẹ̀lé mi lásán. Owó mi mọ̀ ń ṣan. Tísà pa mí gan, tètè pa mí, yà pa mẹ́, kí ló dé? Kí ni mo ká níwèé gan? Kí lẹ kọ́ mi? Ọmọ tí mo fẹ́ gan kọ́ mi ń wéjú yìí lọ. Kí lẹ ti kọ́? Njẹ́ o ti ń kọ́ mi níwèé ni? Ọkọ mi bá mi bẹ̀ bí bọ́bọ́ bòrì. Àbí ajá, bí bàtà, ọkọ mi rí. Gbogbo English tó ọkọ mi náà, èbó wo lọ wà ń bẹ̀? Èbó ẹ̀yọ kan láti bí oṣù kan tí mo ti dé yìí. Èbó kan náà lọ́kọ mi. Oníṣẹ́tẹ̀sí àti fabulous òun bí mi. Àbọ̀ kìí ṣe fabulous ló ń bí mi. Àpàtì tó fi ń ṣakọ kiri my friend. Ọ̀tẹ̀ lọ́rùn ṣé fẹ́ pa mí màmá mi ni. Má dé bímọ, yes. Don't come here again. Lé ẹ̀mọ ìjọ lójú oníṣẹ́ àmìjì. Get out! Get out here! What is get out? I get out. Ọ̀tá ó sọ ẹ̀ka mọ́ mi ẹlẹ́ẹ̀lẹ́ bí ẹ̀rẹ́. Kí ló dé lórí owó mi tí mo sọ? Sori ẹ̀ ń wo. Ẹ̀dá náà bá dábò yìí. Sori ẹ̀ ń wo. Ọ̀tá tó wà ní ìṣe kẹ́kẹ́ tó lù ú wá ní. Àdàbí tí kì bá ṣe pé mi náà ń wá oríire fún ẹ. Get out! Nonsense. Abẹ́. Hi. Baba Sulu singing. Yeah. Okay. Máa padà wá check. All right. Ẹ ṣé gan. Bye. Thank you. Auntie. Yeah. Ẹ má bínú. Màá dẹ̀ fẹ́ bá yín sọ̀rọ̀ kan. Ṣé kò le o? No, kò le rárá. Okay, ẹ jókòó. Thank you. Ẹ má bínú. Mo rí pé